ẹ̀yin tèmi ẹ káàbọ̀ padà àmọ́ ó dà pé nẹ́tíwọ̀kì ló ń ṣe bó ṣe wù lẹ́ni ẹ̀rọ lè ṣó ń pa torí èyí ni first Tuesday program a gbọ́dọ̀ ṣe program lẹ́ni dọ́dọ̀dọ́dọ̀ náà nìyẹn ẹ má bínú ẹ̀yin tèmi mo ṣe pa website wa níbi tẹ́ ti lè rí wa gbọ́ tẹ̀dẹ̀ ti lè rí wa wọ́n ní pé ẹ láǹfààní láti gbé ìpolówó ọjà yín wá sí iléeṣẹ́ wa ẹ gbé ìpolówó ọjà yín wá ẹ jẹ́ ká jẹ́ kó bu ìgbàjẹ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń tà ní gbogbo ibi tẹ́ ẹ wà ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ nǹkan tẹ́ ẹ gbé kalẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ wà káàkiri àgbáláyé mo máa sọ fún yín lórí ètò ìpè ìbílẹ̀ rédíò abóde òkè níwá ojú wa tó lé ojú wa tó kò kú síbi tí ọwọ́ jà wa tí ò dé jẹ́ kí àwọn káfí tí gbé tí ń lárugẹ ẹ pọ̀ wá sórí nọ́mbà wa sórí +4474228743 bákan náà dẹ̀ tún ní ẹ lè pè mí ọmọ yín náà sórí 29041065 bákan náà dẹ̀ tún ní ẹ lè send WhatsApp message yín sí fọ́ọ̀mù yẹn +447424728743 ẹ send WhatsApp messages yín sórí nọ́mbà yẹn a dẹ̀ máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ ẹsẹ̀ méjì ká gbórin díẹ̀ náà tí má padà dé máa já yín sí lóní rẹpẹtẹ fún àwọn news mo kó wá fún tọjọ́ tèmi ẹ ká gbórin díẹ̀ náà mú padà bọ̀. Yeah. Continental. King Perp on this. We have to make no dance for the party. Make you have to sing along. Yeah. We have to man them play for the party. Continental and the name of Tataki. We have to make no dance for the party. Make you have to sing along. Murder, that's what you do to me. You murder me. My baby murder, baby murder. That's what you do to me. Open the door, girl. You like me, make me know, oh, girl. Make your feelings be sure, cause you dey my side. Your backside make me show, oh, girl. You ain't it, pan the floor. Me no go ever leave you for road. Even at the go, now be your bro. A pretty girl, let me touch you again. Didn't it turn on your body moving zero? And everything in my life is you, girl. If you go, let DJ bring it back on. A pretty girl, let me touch you again. Your body moving zero. And everything in my life is you, girl. That's why me tell you, girl. Say murder, oh baby, murder. That's what you do to me. Yeah, you murder me. Murder, oh baby, murder. That's what you do to me. Baby, you murder me. You got them way like you party. Continental and the name of the bang bang. We have to make no dance for the party. Make you have to sing along. I'm your place. Tell your mama and your sister no complain. Tell me what you want, baby, it's another day. See you, baby, rain, go away. Me, I wanna play with you all day. Come to my yard, make I give you that taste. You let a boy and then I'm gonna be happy. Anybody ever think you want the party? Yeah, you murder me. My baby murder, baby murder. That's what you do to me. Baby, you murder me. King Perp on this. You got them way like you party. Continental and the name of the bang bang. We have to make no dance for the party. Make you have to sing along. We have to man them play for the party. Continental and make no dance for the party. Make you have to sing along. Let me touch you again. It's STG. Let the boy and I'm gonna be. Let me touch you again. Let me turn on your body, baby, say no. ẹ̀yin tèmi ẹ káàbọ̀ padà sórí ètò
Toyìn tó Entertainment News náà ní pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ Lady D náà ni mo kí í káàbọ̀ padà pẹ̀lú orin King Perry àti Tenny Murderer ọ̀nà pé title yẹn ó náà mo fi kí í káàbọ̀ padà mo kí í káàbọ̀ padà sórí ètò ìṣẹ̀lẹ̀ lẹ́ẹ̀kan mo sọ fún yín pé ti bá padà dé máa jáyín sí lónìí rẹpẹtẹ fún àwọn news tí mo kó wá fún tọjọ́ tèmi àkọ́kọ́ news tí màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ òun náà ni nípa popular comedian kan Danny Olúwatúndé welcome first child wọn together bó tẹ̀ ṣe pé Danny ó ti ní ọmọ kan tẹ́lẹ̀ tó yẹ kó tiẹ̀ ti ní ọmọ kan tẹ́lẹ̀ pẹ̀lú ìyàwó kan tí kò sí together mọ́ ṣùgbọ́n àwọn couples yìí wọ́n ti ṣe marriage wọ́n dẹ̀ tún welcome another child together second child nìyẹn fún Danny ṣùgbọ́n first child nìyẹn fún àwọn couples yìí being together wọ́n welcome ọmọbìnrin làǹtìlanti yìí ní on the 1st of January New Year gift òǹlẹ̀lẹ̀ yìí New Year gift ní 1st of January ó ní comedian yìí ló welcome ọmọ ẹ̀ obìnrin bó jẹ́ pé wọ́n ti ṣe baby shower síwájú àsìkò yẹn ṣùgbọ́n comedian yìí ẹ mọ̀ pé inú ẹni ò kí dùn kí yan pa mọ́ra inú ẹni bá dùn ìyẹn abọ́ síta wá sọ pé Olúwa ṣohun ayọ̀ fún mi nínú ọdún tuntun comedian fúnra rẹ̀ gangan ló bọ́ síta wá sí orí Instagram láti wá sọ orúkọ ọmọ síta bẹ́ẹ̀ náà dẹ̀ ni wọ́n sọ tínú wọn ṣe dùn tó wọ́n dẹ̀ fi ògo fún Ọlọ́run nínú ọ̀rọ̀ wọn nínú ọ̀rọ̀ tó kọ síta wọ́n jẹ́ ká mọ̀ pé ọmọ yìí 31 weeks ó ní ìyàwó wọn fi bí wọ́n ní ó wà premature bọ́ ọmọ náà wà láyé ó wà láàyè wọ́n ní ọmọ yìí wọ́n ní pé kódà ó wọ̀n dáadáa wọ́n dẹ̀ forúkọ ọmọ gógó Tẹ́ra Olúwa Ayọ̀mídé Olúwatúndé orúkọ tó fún ọmọ nìyẹn orúkọ tí bàbá ọmọ fún ọmọ nìyẹn nínú ọ̀rọ̀ tí wọ́n wá kọ síta wọ́n kọ síbẹ̀ pé ìbò náà máa fi ká nínú fọ́tò tó fi síta wọ́n fi ẹsẹ̀ ọmọ yìí nìkan náà fi síta nínú fọ́tò wọn ẹsẹ̀ ọmọ nìkan náà yà síta nínú ọ̀rọ̀ tó kọ síta wọ́n wá sọ síbẹ̀ pé what an amazing way to start new year welcome to the world Tẹ́ra Olúwa Ayọ̀mídé Olúwatúndé born 1/1/20 at 5:13 a.m. tó ṣe kọ síbẹ̀ nìyẹn wọ́n ní ìgbéwọ̀n ọmọ yẹn wọ́n ní ó wọ́n 2 lbs plus àwọn tó bá ti bímọ dáadáa wọ́n ti mọ nǹkan tí mo try láti sọ ń bẹ̀ yẹn wọ́n ní gbé wọn ọmọ yẹn wọ́n ní at 31 weeks wọ́n ní long journey to this post but God is great mo wá ní our princess is here and we give God all the glory happy new year #happy new year #new year baby #testimony baby tó ṣe kọ́ nìyẹn àwọn náà láti lè ṣe wá kí Danny Olúwatúndé Ọlátúndé pé congratulations to you my brother pé ìlú òyìnbó ni comedian yìí ló fi ṣe ibùgbé ṣùgbọ́n ọmọ Nàìjíríà ń bí báyìí gangan ni tiwantiwa ni wọ́n ṣùgbọ́n ìlú òyìnbó wọ́n fi ṣe ibùgbé congratulations to you once again brother Danny Ọlọ́run á wọ ọmọ yìí Ọlọ́run á dá sí fún yín lágbára Ọlọ́run á tó wá hájú wa lọ lágbára Ọlọ́run ẹni tí ẹmẹ́jẹ́ mẹ́nu kúrò ń bẹ jẹ́ kí n tó fún yín ní another news nípa Nigerian comedian ó ṣe mí bí àwọn comedian lénìí comedian kan ẹni náà ṣe bẹbẹ ó ṣe tuntun mo sọ̀rọ̀ nípa Emmanuel gbogbo wa mọ̀ sí àwọn sábà máa ń gbọ́ comedy dáadáa especially lórí Instagram àmọ́ àmẹ́ni tí mo sọ wọ́n máa ń pè ní crazy clown òun náà máa pẹ́ ní wọ́n máa ṣe bí clown because ọ̀rọ̀ wọn àwọn bàbá adé ọ̀rọ̀ wọn máa funny ẹni ó propose sí girlfriend ẹ̀ ní on the 31st of December òun náà propose sí girlfriend wọn at lunch náà lọ jẹ ibẹ̀ náà ti gbé plate wá tó ti kọ sínú ẹ̀ pé will you marry me oh my God. Yes I do girlfriend wọn long time girlfriend ni university làwọn couples yìí tán ti pàdé tán dẹ̀ ti fẹ́ra wọn láti gbà yẹn àǹtí yìí wọ́n máa ń jẹ́ Jojo
Jojo lórúkọ wọn. Wọ́n dẹ̀ sọ fún wọn pé will you marry me? Àǹtí wa ní yes I do. Èmi gan ti ń wait for a very long time. Nínú picture Crazy Clown tó fi síta wọ́n show pé wọ́n wà ní dinner tó tọ́ bí mo ṣe sọ síwájú wọ́n wá show ọwọ́ ìyàwó wọn wọ́n wá kọ síbẹ̀ pé she said yes, best way to end the new year tó ṣe kọ́ nìyẹn nínú ọ̀rọ̀ wọn síbẹ̀. Ìgbà tí àwọn máa comment ó kọ síbẹ̀ pé I am marrying my best friend. There's no more joy tó dàbí kí èèyàn marry best friend yẹn because ẹ máa understand ara yín better because but eventually ó lè marry bákọ̀bákọ̀ but still ẹ ṣe máa understand ara yín kò sí nǹkan tó dàbí kí èèyàn marry best friend ẹ láyé. Congratulations to you once again brother Emmanuel àti àǹtí Jojo, congratulations to you. Ọlọ́run tó ti so yín pọ̀ láti bẹ̀rẹ̀ relationship yìí tẹ́tí bá débi propose á jẹ́ kẹ́ ẹ làájá lágbára Ọlọ́run. Ìgbéyàwó ló wá kù báyìí kí n wá mú aṣọ náà ni kí n gbé gèlè lọ síbẹ̀ kí n lọ jẹun oúnjẹ náà ni oúnjẹ ni ò bí kí n ṣáà jẹun kí n jẹun náà ló ṣe máa ṣe mí. So brother Crazy Clown brother Emmanuel ẹ pè mí tẹ́ bá ti fẹ́ ṣe wedding ẹjọ́ ẹ wá fi mí ṣọmọ ìyàwó. Mo fẹ́ ṣọmọ ìyàwó ọdún tuntun láwàá yìí o ọmọ ìyàwó náà ni mo fẹ́ ṣọmọ ìyàwó kí n wá máa bá yín gbé kò yé yín bẹ́yìn. Congratulations to you guys once again. Ẹ̀yin tẹ́ mẹ́jẹ mẹ́nu kúrò lórí ìyẹn náà ẹ̀jẹ̀ tún fún yín ní another news nípa Nollywood actress kan Sophia Williams òun lórúkọ Nollywood actress yìí Sophia Williams òun lórúkọ wọn. Ẹni yìí tiwọn pẹ̀lú mọ́tò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun. Ẹ̀yin tèmi ẹjọ́ ẹ ṣàánú èmi náà ẹ ta mí lọ́rẹ ọdún o ẹ ta mí lọ́rẹ ọdún. Nínú fídíò tí àǹtí Sophia fi síta fídíò ó hàn pé wọ́n wọlé bọ̀ láti ẹnu géètì ni wọ́n wọlé bọ̀ wọ́n rí pé àwọn kan àwọn bóyá àwọn tó jọ ń gbé ni ojú wọn nìkan náà ṣó àtẹnudọ́jọ wọlé ṣùgbọ́n àrà àwọn tó ń fídíò ẹni yẹn ó kàn fídíò wọn wá ṣé àwọn jẹ́ Kim Kardashian ni kí ló dé tó ń jà mí láwòrán ìyẹn ṣàǹrẹ́ ni pé ẹ wo mọ́tò yín èèyàn kan ló wá drop ẹ̀ sínú ọgbà láàárọ̀ yìí as New Year gift. Àǹtí Sophia ní irọ́ ni o mọ́tò àwọn kẹ̀ mọ́tò mi bíi ti ẹ ṣeré ni kí ló dé ṣe fẹ́ pa mí ni inú àǹtí inú wọn dùn débi wípé wọ́n bú sẹ́kún nígbà tó yá wọ́n bú sẹ́kún ṣùgbọ́n ẹni tó wá ta wọ́n lọ́rẹ ọdún yìí àmú àti ìmọ̀ mo ò disclose ẹni yìí ṣùgbọ́n àǹtí Sophia fúnra wọn wá sórí Instagram láti wá fi ìdùnnú wọn hàn sí Ọlọ́run tó jẹ́ kí oore yìí kó tẹ̀ wọ́n lọ́wọ́. On the 5th of January òní fídíò yìí tó wá sórí Instagram tí wọ́n dẹ̀ ya àmọye picture Mercedes-Benz òní mọ́tò yìí Mercedes-Benz black in colour Mercedes-Benz yẹn máa ní jeep mi ò mọ̀ bóyá mi ò mọ̀ pa mọ́ dáadáa but mo ṣáà mọ̀ pé jeep ni Mercedes-Benz náà dẹ̀ ni black in colour mọ́tò yẹn fine mo ní Jésù ọrẹ ọdún lélẹ̀ just like that ọrẹ ọdún rèé ní ọ̀rọ̀ tí àǹtí Sophia sọ síta wọ́n ní best way to start the new year. I am speechless. My son here, it's a gift. Got this special gift. Somebody woke me up. Then I love this car. One hey, Benz gang, bado, baddest. No, she called him one too blessed. Too blessed. I can see the future is so bright. I can see the future is so bright. Congratulations to you, Auntie Sophia Williams. Congratulations to you. Mọ́tò yẹn kò ní jẹ́ pọ́ sí yín lágbára Ọlọ́run. Eléyìí tẹ́ gbà yẹn kò ní jẹ́ àgbàmọ̀re fún yín. Ẹ tún máa gbé lè tójú bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n ní èèyàn kò nílé bọ̀ láàrin ọjọ́ kan odò nílé. Bẹ́ẹ̀ ni kò sí kọ́tọ́ Ọlọ́run ò lè ṣe. Èèyàn mi lè wò yàn sùsùsùsù pé arákùnrin ẹ ò nílé tó ń gbé pó mo nílé kan tí mo kọ́ pamọ́ tí mi ò tiẹ̀ nílò ẹ̀mí ò dẹ̀ tiẹ̀ ní ìdẹ̀fọ̀ náà wá lọ máa gbé bẹ̀ kọ́kọ́rọ́ ìyẹn bá di landlord kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. Mo gbàdúrà pé Ọlọ́run á ta gbogbo wa náà lọ́rẹ ọdún ọrẹ àgbàyà ní tààrò àti tààrò oore dáadáa ní oore tó ṣe é mú yangàn mo gbàdúrà pé Ọlọ́run á ta wá lọ́rẹ ọdún lágbára Ọlọ́run. Congratulations to you once again Auntie Sophia Williams. Thanks to our somebody that wakes her up with a damn gift. Ẹ ṣé gan àwọn fans tó máa appreciate àwọn
àwọn stars ẹjọ́ appreciate èmi náà o pẹ̀ kò sí tó fi ń ṣèyàn náà èmi náà fẹ́ wa mọ́tò mo fẹ́ gun Mercedes Benz kò burú jù kò ju kọ́ tọ́lọ́run lè ṣe lọ ẹ̀ta mi náà lọ́rẹ̀ ọdún ẹ dákun torí Ọlọ́run ẹ̀bẹ̀ ni mo bẹ̀ mi ò ṣakọ ẹni tẹ́ mẹ́jẹ mẹ́nu kúrò lórí ìyẹn jẹ́ kí n tún fún yín ní another news nípa Nollywood actor kan Adéyẹmí ọ̀kan làwọn àwọn àtìyàwó wọn celebrate 7 years wedding anniversary wọn ní on the 6th àná làwọn couples yìí 6 January 2020 òun náà celebrate wedding anniversary wọn couples yìí wọ́n ti wà láti 2013 òun náà ti fẹ́ra wọn gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó actor ìfúnra wọn wọ́n wá sórí Instagram láti wá post before and after picture wọn gbogbo picture tán yà kódà wọ́n tún ṣe àwọn picture mi tó jẹ́ the same post tán yà bóyá fún pre-wedding shoot láyé ìgbà yẹn wọ́n tún yà wọ́n fi wá celebrate wedding anniversary wọn àwọn náà láti lè ṣe wọn bíbá wọn kí uncle Adéyẹmí ọ̀kan làwọn Nollywood actor pé congratulations to you sir it's not a joke kò kí ṣeré rárá aṣọ yín tẹ́ fi wọ 7 yìí aṣọ yín tẹ́ máa fi ṣàmọye ọdún àìmọye ọdún lágbára Ọlọ́run ẹni tẹ́mi ká tún gbórin díẹ̀ náà tí n bá padà dé màá tún tẹ̀síwájú lórí àwọn news tí mo ń wá fún tọjọ́ tèmi mú padà bọ̀ ẹ jẹ́ ká gbórin díẹ̀ náà.
ẹni tí ẹ káàbọ̀ padà ẹ káàbọ̀ sórí ètò yìí ètò Intimacy náà ni pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Lady náà ni mo kí ń káàbọ̀ padà nítorí lẹ́ẹ̀kan ni mo sọ̀rọ̀ fún yín nípa Nollywood actor Adéyẹmí Ọ̀kọ̀lọ́mọ táwọn àti àwọn tó celebrate 7 years wedding anniversary ní àná ṣùgbọ́n mo tó tẹ̀síwájú ẹni sáré fásitì kí àwọn mummies mi àwọn my lovely mummy mo ti rí ọwọ́ wọn bí báyìí mummy mi Ọmọlọ́lá mo rí ọwọ́ mummy happy new year ma happy new year olúwa ṣeun tí ojú èmi àti yín ẹbẹ̀ yín tí ẹ rí mi èmi náà wò yín nínú ẹ̀mí tójú wá tún rí ọdún tuntun olúwa ṣeun táànú ẹ̀ dúró láéláé mo ti rí ọwọ́ yín mà mummy mi kọ síbẹ̀ pé happy new year Lady D beautiful thank you so much ma may God bless you mummy mo gbàdúrà pé oṣù ọdún yìí á sọ yín á pé yín lágbára Ọlọ́run oṣù yìí á pé wa lórúkọ Jésù ẹ ṣé gan ma ẹ ṣé gan fún gbogbo gbàtújọ bẹ̀rẹ̀ 2020 nìyẹn àtijọ́ máa làjá lágbára Ọlọ́run bẹ́ẹ̀ náà dẹ̀ tún ni mo tún rí ọwọ́ mọ́mì mi Abímbọ́lá JP they are my lovely mommy nìyẹn mọ́mì mi dáadáa mọ́mì mi ní akọ àṣekù ọdún Lady D ẹ ṣé gan ma ẹ ṣé gan ma ẹ ṣé gan ma ẹ káàbọ̀ sórí ètò ma may God bless ẹ máa pẹ́ fún mi ẹ̀yin màmá ẹ máa jẹun ọmọ lágbára Ọlọ́run ó kú mọ́mì mi Àbẹ̀kẹ́ Kọ́ìndé mọ́mì bolẹ̀ wá o ẹ bọ́ síta mọ́mì mi happy new year o àwọn àtàwọn my lovely brothers and sisters my daddies ẹ jọ̀ọ́ mo go everybody mo ti ẹ̀ kí náà ṣùgbọ́n ẹ jẹ́ kí n rí ọwọ́ ṣe ń lọ ká lè mọ̀ pé ọdún tuntun ńlá wa kò yẹ yín bẹ́yẹn gbogbo àwọn tó ń sẹ́ndí kọ́mẹ̀ntì tó ń sẹ́ndí like ẹ ṣé gan Ọlọ́run á nífẹ̀ẹ́ ti yín náà ṣùgbọ́n ẹ má gbà pé tẹ́ ẹ bá ṣe kọ́mẹ̀ntì tẹ́ ẹ ń like yẹn ẹ máa bá wa tún share fún àwọn tí ò bá tí ì rí gbọ́ tó ń bá tí ì dá mọ̀ pé ibì kan wà tó ń jẹ́ ìbílẹ̀ rédíò ẹ jẹ́ kó mọ̀ pé ìbílẹ̀ rédíò náà ń pé bí báyìí kó mọ bó ṣe wà sí lórí ìbílẹ̀ rédíò òun náà ni ẹ ṣe mi ẹ jẹ́ tún padà sórí ètò gangan ẹ jẹ́ tẹ̀síwájú fún àwọn news tí mo kó wá fún tèmi another news mo tún fẹ́ sọ náà ni nípa Nollywood actress kan Wùmí Toríọlá Nollywood actress òun lẹ́ni yìí ẹni yìí ṣe child dedication child dedication wọ́n gbé ọmọ wọ́n gbé wọ chọ́ọ̀chì wọ́n gbé ọmọ wọ church ní on the 29th of December 2019 òun náà gbọ́ ọmọ wọ church bó dẹ̀ ṣe pé celebrity yìí actress yìí on the 14th of October 2019 òun náà bí ọmọ ọkùnrin làǹtìlanti ṣùgbọ́n wọ́n host event wọn ní last Sunday tó gbẹ̀yìn ọdún ní December ní ọdún tá a lò parí yìí òun ni wọ́n hold the child dedication wọ̀nyí a lot of actress and actor ló wà ń bẹ àwọn èèyàn pọ̀ àwọn èèyàn turn up fún àǹtí yìí àwọn èèyàn turn up fún wọn orúkọ ọmọ wọn máa jẹ́ Zion Ọlájùwọ̀n Fájọbí òní Sunday mọ Fájọbí ní Sunday mọkọ wọn ṣùgbọ́n Zion Ọlájùwọ̀n Fájọbí ọ̀gangan lórúkọ ọmọ tó ń jẹ́ ṣùgbọ́n àwọn èèyàn wọn jáde tí mo ṣe sọ lẹ́ẹ̀kan àwọn èèyàn jáde fún àǹtí yìí àwọn èèyàn tó tẹ̀ kọrin olórin tó ń lò níjọ́ náà òun ni àwọn Adégbòdù twins àwọn náà kọ̀ọ̀nù sáwọn èèyàn ní bàtí níjọ́ náà Hollywood actor and actress tí mo sọ ipò wà ń bẹ má mẹ́nu bà díẹ̀ lára àwọn tó wà ń bẹ Ọdúnládé Adékọ́lá wọ́n wà ń bẹ Yomi Fábíyì wọ́n wà ń bẹ Mercy Sunday Ali Howlat Ayọ̀ ni mo fẹ́ àwọn náà wà ń bẹ Mustapha Ṣọlágbadé wọ́n wà ń bẹ Allwell wọ́n wà ń bẹ Ọláìdé Bákàrè Bímbọ́ọ̀ṣì Ṣèyí Ẹ̀dùn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn actress àti àwọn tó promoter gan gbogbo pátápátá náà wà ń bẹ̀. Àǹtí Wùmí Toríọlá Fájọbí congratulations to you on your child dedication. Ọlọ́run tó fún yín lọ́mọ náà á wò fún yín lágbára Ọlọ́run á wò ikú ò ní pa mọ́ yín lọ́wọ́ àrùn oníṣẹ́ mọ́ yín lọ́wọ́ lórúkọ Jésù. Tẹ́ mẹ́jẹ mẹ́nu kúrò lórí yẹn ẹ jẹ́ kí n tún fún yín ní another news nípa Nollywood actress kan náà Nollywood actress yìí bó ṣe ṣe pé ìlú Ìbàdàn Ọ̀yọ́ state òní ẹni fi ṣe ibùjókòó orúkọ wọn máa jẹ́ Tamilore Òjó Martins ẹni yìí wá síta láti wá bá àwọn newsman sọ̀rọ̀ nípa tí ọdún 2019 wọn tó ṣe lọ wọ́n sọ síbẹ̀ pé ọdún 2019 wọ́n ní kò fi bẹ́ẹ̀ dùn
kò lọ straight fún àwọn rárá. Ìgbà tí àwọn newsman wá bí wọ́n pé àǹtí Tamilore Òjó kí lẹ rí tẹ́ fi sọ wípé 2019 tí ò fi dùn. Ọ̀rọ̀ tí wọ́n sọ ó pọ̀ rẹpẹtẹ, ìbò náà fi kọ́, ṣùgbọ́n àwọn tí má lè fi Yorùbá tú màá fi tú nítorí àsìkò wa. Wọ́n sọ síbẹ̀ pé wọ́n ní 2019 wọ́n ní ọdún gidi ni o, wọ́n ní táwọn bá ní káwọn wò, wọ́n ní fún gbogbo nǹkan ìlàkọjá tí àwọn là kọjá, wọ́n ní ṣùgbọ́n wọ́n ní absent àwọn so far àwọn pé a máa ṣe sinimá bíi ti tẹ́lẹ̀, wọ́n ní ó jẹ́ ó ṣe ó rọ̀ mọ́ ìlera àwọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti padà dé sílùú ní July làwọn padà dé. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pé àwọn sì wà ní ìlera pípéye padà. Wọ́n ní àwọn look forward fún moment láti pé moment wà brighter, pé àwọn dẹ̀ look forward láti bá àwọn ènìyàn àwọn look forward láti bá wọn ṣiṣẹ́ nílé lóko àti lẹ́yìn odi. Wọ́n ní àwọn lọ sí ìlú London fún surgery àwọn some weeks back. Wọ́n ní àwọn dẹ̀ padà wá nígbà yẹn lọ́hùn-ún ni o. Wọ́n ní ṣùgbọ́n operation táwọn lọ ṣe, wọ́n ní 50-50 chance òun ni wọ́n fi fún àwọn láàrin ikú àti ìyè. Wọ́n ṣùgbọ́n àwọn lè testify sí dídára Ọlọ́run náwó táwọn wà wípé operation yẹn ó wà successful. Wọ́n ní a lot of things ló ti ṣẹlẹ̀ nígbà tí àwọn kọ́kọ́ dé. Wọ́n nítorí pé ara àwọn ó bẹ̀rẹ̀ sí ní react sí oògùn àti abẹ́rẹ́ tí àwọn gbà lọ́hùn-ún. Wọ́n ní ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ara àwọn ti padà bọ̀ sí ipò. Wọ́n ní àwọn ò lè máa complaint. Wọ́n ní àwọn ò lè máa kàn. Wọ́n ní oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ nígbà táwọn dé. Wọ́n nítorí kò sí owó. Wọ́n ní ìgbà tí pé ìgbà táwọn ti travel lọ ṣe surgery yẹn, wọ́n ní àwọn ò lè ṣiṣẹ́ débi pé àwọn máa náwó lọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní àwọn tiẹ̀ wá gbà ní èrò ní ìsìn tára àwọn ti yá pé àwọn fẹ́ ṣe sinimá kan sí ilé ìwòran sinimá, pé àwọn fẹ́ shoot movie kan sí ilé ìwòran sinimá kí àwọn èèyàn kan wò ó, pé àwọn dẹ̀ plan a lot of things ní 2020 yìí. Nǹkan tí àǹtí Tamilore Òjó Martins tán sọ síta nìyẹn. Wọ́n sọ síta bẹ́ẹ̀ pé àwọn ò fi bẹ́ẹ̀ enjoy 2019 àwọn, ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé surgery àwọn ó wà successful. Èmi gan bá yín dúpẹ́ surgery tẹ́ ẹ ṣe tó wà successful. Àmọ́yé èèyàn ló ṣe tí ò tiẹ̀ worst, condition wọn lè má worst tó nǹkan tẹ́ ẹ ṣe yẹn tí ẹ̀mí wọn dẹ̀ pin ní 2019. ṣùgbọ́n fún eléyìí tí ẹ tiẹ̀ ṣe tẹ́mi yín wà láyé wà láàyè yẹn ó tó ó ju ọpẹ́ lọ. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wà láyé ẹ wà láàyè. Gbogbo ìlérí tẹ̀dẹ̀ ń plan ìpẹ́ fẹ́ ṣe ní 2020, Ọlọ́run á jẹ́ kí ìlérí ayọ̀ yín kó wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ tí àǹtí Tamilore Òjó sọ síta nìyẹn. Ẹ̀yin ṣe mi ẹ jẹ́ mẹ́nu kúrò ń bẹ́ẹ̀ jẹ́ kí n tún fún yín ní another news nípa American rapper kan. American rapper ẹni yìí ó ti wá sí ìlú Nàìjíríà rí. Àwọn ló bí yọkẹrẹ àwọn Nàìjíríà wa náà ṣe bẹ́ẹ̀ èèyàn ló wá yìí ló tún náà fẹ́ padà wá. Mo ń sọ̀rọ̀ nípa Cardi B wá sórí Instagram page wọ́n wá bi àwọn ọmọ Nàìjíríà pé kó bá wọn choose orúkọ táwọn fẹ́ mú. Nínú ọ̀rọ̀ Cardi B wọ́n sọ síta pé àwọn fẹ́ padà wá sí ìlú Nàìjíríà. Àwọn náà fẹ́ padà wá lásán o, àwọn fẹ́ wá stay ní Nàìjíríà, kó àwọn fẹ́ relocate sí Nàìjíríà. Mother of one yìí wọ́n show intention wọn ní after war tó ṣẹlẹ̀ ní ìlú abínibí wọn gangan. Àwa tá a bá máa ka news dáadáa máa mọ̀ pé ìjà kan wáyé lọ́wọ́lọ́wọ́ láìpẹ́. Wọ́n ní Iran wọ́n pa àwọn kan l'Amẹ́ríkà and so on bẹ́ẹ̀ yẹn ṣá. Ìyàwó tá a bá máa ka news dáadáa máa mọ̀ nǹkan tí mò ń sọ. Wọ́n nítorí ẹ̀ wọ́n náà fẹ́ wá sí Nàìjíríà láti máa gbé. Kódà wọ́n náà wọ́n ti ń bi ọkọ àwọn kọ́kọ́ àwọn máa tẹ̀lé àwọn bọ̀ pé àwọn lọ ìlú Nàìjíríà làwọn fẹ́ lọ máa gbé nísìn. Nínú ọ̀rọ̀ tí Cardi B wá kọ síta lórí Instagram, wọ́n wá ní let's settle this one and for all Cardi B or Khadija, Chioma B or Khadija. Wọ́n ní èwo ni káwọn múnú méjèèjì tó bá ti wá di pé àwọn fẹ́ wá sí ìlú Nàìjíríà láti wá máa gbé o, èwo ni káwọn mú. Ṣé Chioma B ni
àbí Khadija. Èmi máa ní kó mú Khadija. Khadija yẹn dùn pé lẹ́nu tèmi. Chioma B yẹn ó fẹ́ máa lọ díẹ̀ díẹ̀. Cardi B ẹ mú Khadija. Khadija yẹn dáa. Khadija yẹn mo wà pátápátá. Khadija yẹn máa dá lérò tèmi o. Khadija nìkan mú. So ọ̀rọ̀ tí Cardi B tó sọ síta nìyẹn lórí Instagram. I look forward láti retí yín, láti kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sáàrin àwa dúdú. Inú mi á dùn tá àti kí ẹ̀yìn tí ọmọ bá lẹ̀ àti Cardi B bá lè wá, ẹ̀yìn tó bá lè wá, inú mi á dùn gan. So à ń retí yín mà, à ń retí yín gan. So very soon wọn náà wọn ń bọ̀ ní Nàìjíríà. Àwa tá a bá fẹ́ràn Cardi B dáadáa, ẹ má wọrí. Ọmọ Amẹ́ríkà ni ṣùgbọ́n ó fẹ́ jẹ́ ọmọ Nàìjíríà, ó ti fẹ́ gbàwé ìgbélú Nàìjíríà níbí báyìí. Ẹ̀yin ṣe mẹ́jẹ mẹ́nu kúrò lórí ìyẹn, ẹ jẹ́ kí n tún fún yín ní another news nípa fast arising Nollywood actress kan Jennifer Omole. Jennifer Omole, Nollywood actress yìí ó ṣaláìsí ní on the 3rd of January. On the 3rd of January ni Nollywood actress yìí tó ṣaláìsí. In tó wá yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé Nollywood actress yìí kódà wọ́n sì upload ní ọjọ́ kérésì, wọ́n upload before New Year. Nǹkan tó wá ṣe wọ́n because ẹni tó sọ nípa ikú wọn yìí kò sọ particularly nǹkan tó ṣẹlẹ̀ sí Nollywood actress yìí. Ó kàn sọ pé ẹni yìí ẹ̀mí pọ́n jáde láyé ni. Nollywood actress mi, popular Nollywood actress mi náà ló wọ́ ọ̀rọ̀ yìí sí Ògbódù. Òun ló sọ ọ̀rọ̀ yìí síta lórí Instagram. Nínú ọ̀rọ̀ wọn ti announce ìpapòdà Nollywood actress yìí. Wọ́n kọ síbẹ̀ pé on the 3rd January my dearest friend at Jennifer Omole passed on. I am hurt deeply and I am hurt, but Lord know the best. Please say a rest in peace prayer for my girl. Tó ṣe kọ síbẹ̀ ni pé kí kálukú gbàdúrà rest in peace fún Nollywood actress yìí. Nollywood actress yìí àwọn ni CEO Jenny Film Production Limited kó tó di pé wọ́n ṣe aláìsí. Àwọn náà wá gbàdúrà láti lè ṣe wá bíbáyìí pé Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ̀yin tó ń fi sílẹ̀ ò ní bàjẹ́, iwájú tó ń dojúkọ kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á tu àwọn mọ̀lẹ́bí wọn nínú torí tí mo ṣe ń wò kò tí ì hàn pé Nollywood actress bóyá wọ́n ti marry àbí wọ́n ti bímọ. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ because tí mo ṣe ń wò wọ́n ò tí ì lè 40 gan. Men looking at her, although èèyàn tí ò sanra ni wọ́n o, àwọn èèyàn tí ò bá dẹ̀ sanra mọ̀ pọ́jọ́ máa ń wà lórí wọn. All possible kan ti 40 but she still looks very young and pretty to me. Ọkọ́lọ́run kó gbàbọ̀ wọn, kò sẹ́ni tó lè bí Ọlọ́run. Mo gbàdúrà pé kọ́lọ́run kó dúró ti àwọn mọ̀lẹ́bí wọn. Tèmi ẹ jẹ́ ká gbórin díẹ̀ náà tí bá padà dé máa já yín sí lórí àwọn celebrity tó ṣe ọjọ́ ìbí láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá. Mo ń bọ̀ náà ẹ jẹ́ ká gbórin díẹ̀. High, oh, me girl, you got me feeling fly, oh, me girl, like the clouds up in the sky, oh, me girl, it's so amazing, so easy. Take a look at you, girl, see the way you move, girl, I think I'm with you, girl, everything I do, girl. Take a look at you, girl, see the way you move, girl, I think I'm with you, girl. I don't get what's in I do, girl. Hey, she has my head, they come. She has my body, they shake. Hey, she has my eye, they move. Now die for you. I don't know what's in I do, what's in I do, okay. I don't know, my baby. You got my money, you got me high, oh, me girl. You got me feeling fly, oh, me girl. Like the clouds up in the sky, oh, me girl. Be like, say, make I follow you, go your place, baby, go your place, I see your face, I know your place, I already know your place, baby, let's take the place, I like how you wind your waist,
ẹ káàbọ̀ padà sórí ètò yìí ètò Entertainment News náà ní pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ Lady Dee náà ni mò ń kí káàbọ̀ padà pẹ̀lú orí Mr. Medi Got Me High ọ̀nà pé táìtù yẹn ọ̀nà mo fi kí káàbọ̀ padà ṣùgbọ́n tó tẹ̀síwájú náà àwọn celebrity tó ṣọjọ́ ìbí láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá ẹ̀jẹ̀ sáré tún lámúrí ọwọ́ yín lẹ́ẹ̀kan sí mọ́mì mi ní àmì ó dà pé nígbà tí mo sọ nípa Nollywood actress tó ṣaláìsí òní wọ́n send message yẹn ẹ ṣe gọ́ọ̀mà ẹni tẹ́bí kí tó rán lẹ́ẹ̀kan sọ pé tí má padà dé máa já yín sí lónìí rẹpẹtẹ fún àwọn celebrity tó ṣọjọ́ ìbí láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá lọ sọ́hún ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni ẹni tó ṣọjọ́ ìbí popular Nollywood actor and producer and a singer òun náà lẹ́ni olórin ni wọ́n eléré ni wọ́n producer àdètò ni wọ́n pẹ̀lú wọ́n sọ nípa Ọdúnládé Adékọ́lá Your Excellency sir Your Excellency sir wọ́n celebrate birthday wọn ní on the 31st of December. Happy birthday to you sir. Bákan náà dẹ̀ tí mo tún rí popular Nollywood actor producer òun náà dẹ̀ tún lẹ́ni pẹ̀lú my honourable Fẹ́mi Adébáyọ̀ ọmọ òṣèré ni wọ́n òṣèré dẹ̀ làwọn náà àwọn kan tún máa ń pè wọ́n ní Mr. Jedili oníṣó ebi kọ́ ni mo sọ yẹn o ẹ̀yin náà lẹ ṣe o ẹ̀yin lẹ ṣe síta sà ẹ má bínú kò gbẹ́nu mi ẹ má bínú sà bọ́dá Fẹ́mi wọ́n ṣe ọjọ́ ìbí wọn ní on the 31st of December. Happy birthday to you sir. Bákan náà dẹ̀ tí ni mo ti rí English actor kan náà Sir Bentley Kingsley òun lórúkọ ẹni náà celebrate birthday on the 31st. Ẹni náà celebrate birthday wọ́n pé 36 years of age níjọ́ yẹn gangan. Happy birthday to you. Bákan náà dẹ̀ tún ni mo tún rí Nigerian singer songwriter artist actress and woman rights activist olórin lẹ́ni songwriter ni wọ́n òṣèré ni wọ́n woman rights activist òun náà lẹ́ni yìí orúkọ máa jẹ́ Owanyeka Oweru olórúkọ wọn 1st of January òní birthday màmá yìí. Happy birthday to you ma. Happy birthday to you ma. Gbọ́dún ọdún kan ni fún yín lágbára Ọlọ́run. Bákan náà dẹ̀ tí mo ti rí Nollywood actress kan náà director and business woman entrepreneur òní àǹtí yìí mo sọ̀rọ̀ nípa Mercy Aigbe wọ́n ṣe birthday wọn ní 1st of this January làwọn náà ṣe ọjọ́ ìbí wọn 1st of January òun náà pé 42 years of age òun náà ṣe ọjọ́ ìbí nínú ọgbà ilé wọn gangan náà ti ṣe wọn rọra ṣe small garden síbẹ̀ fún àwọn celebrity àwọn bí wọn bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn loved ones àtàwọn ọmọ kódà àǹtí yìí wọ́n tún lọ sí ilé àwọn ọmọ aláìníyàá ilé àwọn orphan láti lọ fi ẹ̀bùn ta wọn lọ́rẹ kódà àwọn gbé kéèkì lọ happy birthday to you ma. Igba ọdún kan ni fún yín lágbára Ọlọ́run. Bákan náà dẹ̀ tí mo ti rí Nollywood actress kan náà Lawal àwọn náà ṣọjọ́ wọn 1st of January làwọn náà ṣọjọ́ ìbí. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo ti rí Nollywood actor writer producer and movie director Ibrahim Yekini Bakari tí wàá mọ̀ sí tẹ́lẹ̀ àwọn náà ṣọjọ́ ìbí 1st of January làwọn náà pé 40 years of age. Wọ́n tiẹ̀ lọ sílé tí wọ́n ní láti lọ fi wọ́n lọ surprise wọn níṣẹ́ bọ̀dá àtẹ̀lẹ̀ bú sẹ́kún bọ̀dá yìí ó hàn pé wọ́n wà emotional ó máa ń hàn torí ó nígbà kan náà tó gba award lórí stage bọ̀dá yìí ṣe ló ń sunkún on stage wọ́n wà surprise pé àwọn èèyàn máa wá sílé àwọn láti wá surprise àwọn kódà bàbá Ata Laniyan àwọn gan wà lára àwọn tó surprise bọ̀dá yìí. Happy birthday to you once again sir. Gbọ́dún ọdún kan fún yín lágbára Ọlọ́run. Bákan náà dẹ̀ sí mo sí rí Nollywood actor and filmmaker Mustapha Ṣọlágbadé Ọlọ́ládé àwọn náà celebrate birthday wọn on the 1st of January làwọn náà. Happy birthday to you. Bákan náà dẹ̀ sí mo ti rí American actor and singer Taye Didi àwọn náà ṣe ọjọ́ ìbí 2nd of January làwọn ṣe 49 years. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo ti rí Nigerian rapper musician and producer David Peter tí gbogbo wa mọ̀ sí Suspect wọ́n ṣe ọjọ́ ìbí 3rd of January làwọn. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo ti rí Olúwatóyìn Aláùsá
àwọn náà celebrate birthday wọn 4th of January òun náà pé 42 years of age. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí ni mo tún rí Nollywood actress and host television host òun lẹ́ni Dorcas Ṣọlá àwọn náà ṣọjọ́ ìbí on the 4th of January làwọn náà pé 29 years of age. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo tún rí Nigerian actress, singer and model Anita Joseph àwọn náà ṣọjọ́ ìbí on the 4th of January òun náà ṣọjọ́ ìbí. Happy birthday to you. Bákan náà dẹ̀ mo tún rí Nigerian singer, songwriter and performance wọn ẹni yìí kódà olórin ni wọ́n, olórin Nàìjíríà ni wọ́n sọ̀rọ̀ nípa Oríṣàfẹ́mi on the 5th of January ọ̀nà ọjọ́ ìbí wọn. Happy birthday to you Bọ̀dọ̀ Oríṣàfẹ́mi happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo sì rí Nigerian actress and producer kan Bọ́sẹ̀ Àlàó Ọmọ́tóyọ̀sí àná lọ́jọ́ ìbí tiwọn on the 6th of January ọ̀nà pé 35 years of age. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo tún rí English actress, English actor, comedian and screenwriter ẹni yìí Rowan Sebastian olórúkọ wọn. Rowan Sebastian gbogbo wa mọ̀ wọ́n sí Mr. Ben. Àwọn sábà máa ń wéré èyìnbó dáadáa kága àwọn tó máa ń fọ́ nìyẹn àmọ́ àmẹ́ni tí Mr. Ben jẹ́ Rowan gangan lórúkọ wọn. Àná lọ́jọ́ ìbí wọn on the 6th of January òun ni wọ́n pé 65 years of age. Happy birthday to you. Bákan náà ni mo dẹ̀ tún rí ọmọ òṣèré kan àti politician, Nollywood actor and politician òun lẹ́ni mo sọ̀rọ̀ nípa Yuan Edochie òun gangan lórúkọ wọn. Ọmọ Godfather òun lẹ́ni yìí wọ́n ṣọjọ́ ìbí wọn ní èní gangan náà pé 38 years of age. Happy birthday to you. Bákan náà ẹni tí máa fi káàdì gbogbo ilẹ̀ pátápátá ó ní Nollywood actress, film director Ṣọlá Kòsọ́kọ́ èní gangan lọ́jọ́ ìbí tiwọn náà èní náà pé 44 years of age. Happy birthday to you. Àǹtí Ṣọlá òṣèré ni wọ́n, ọmọ òṣèré dẹ̀ tún ni wọ́n pẹ̀lú. Happy birthday to you Àǹtí Ṣọlá. Ìgbọ́dún ọdún kan fún gba àwọn ọlọ́jọ́ bíi wa pátápátá. ẹni tèmi kí wọ́n tó máa lọ fún tèní mo ti sọ àìmọye ọ̀rọ̀ síwájú. Mo ti sọ̀rọ̀ nípa Nollywood popular online Instagram comedian kan Danny Ọlátúndé àti ìyàwó wọn Bella tán welcome ọmọ àkọ́kọ́ wọn ní on the 1st of January. Ọ̀rọ̀ tán sọ síta mo ti sọ nípa ẹ̀. Mo ti sọ̀rọ̀ nípa Emmanuel Nigerian comedian náà ní ẹni yìí Crazy Clown táwọn náà propose sí ìyàwó wọn ní on the 31st of December. Mo ti sọ̀rọ̀ nípa Sophia Williams tí wọ́n gba mọ́tò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun láti ọ̀dọ̀ somebody tó wake wọn up pẹ̀lú special gift. Mo sọ̀rọ̀ nípa Nollywood actor Adéyẹmí Ọ̀kánláwọn àwọn àtìyàwó wọn tó celebrate 7 years wedding anniversary. Mo sọ̀rọ̀ nípa Nollywood actress Wùmí Toríọlá tó ṣe child dedication wọn ní last Sunday of December 2019 àtàwọn tó ń lọ síbẹ̀ pátápátá gbogbo wọn ni mo ti kà. Mo ti sọ̀rọ̀ nípa Nollywood actress Tamilore Òjó Martins ọ̀rọ̀ tó sọ síta nípa tí 2019 tó ṣe rí fún àwọn. Mo dẹ̀ ti sọ̀rọ̀ nípa Cardi B tó ní àwọn bọ̀ sí ìlú Nàìjíríà láti wá fibẹ̀ ṣe ibùgbé. Wọ́n ní kí abáwọn wo orúkọ tó bá sweet àwọn dáadáa neither Chioma B ni àbí Khadija. Èmi dẹ̀ ní Khadija yẹn òun ló dáa jù lọ́dọ̀ tèmi ní ṣá o. Ojú ọ̀tọ̀ lẹ́yìn lè fi wò ó bóyá yín lè fún wọn ní Chioma B bó èmi wò pé Khadija yẹn ojú ká má wulẹ̀ fi bí sí mọ́ rárá ká lo Khadija ó dà bẹ́ẹ̀. Mo ti sọ̀rọ̀ nípa fast rising Nollywood actress Jennifer Omoli tó kú ní on the 3rd of January fún ènìyàn rẹ̀. ẹ̀yin tèmi ẹ jẹ́ máa fi eléyìí ṣe lọ fún tèní. Oníṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá mi fìfẹ́ jẹ́ náà ẹ ṣe ẹ kú àìbínú. Mo kí wa káàbọ̀ sínú ọdún tuntun lẹ́ẹ̀kan sí ọdún 2020 á pé wa á gbé wa
ọdún yìí ọdún àlàáfíà, àní rí dààmú, àní rí wàhálà, gbogbo ohun tí a wá lé títí tá a rò pọ́wọ́ wo tó ní 2019 ní 2020 ọlọ́run máa fi máa ṣe ìfàjẹ́ fún wa ni, a máa wọlé, oore máa wọlé tọ̀ wá ni lágbára ọlọ́run. ẹ̀yin tèmi ọdún náà la tún ti wá wọ̀ yìí January ní ení tún 7 ọdún yìí bóyá century tá a wà ní gbogbo ẹ̀ fi ń fast báyìí. ẹ jẹ́ ká lọ ṣe to do list wa ní ìsinyìí o. bó bá ṣe 500 lẹ́ni tẹ́fẹ́ máa dá sínú kóló ẹ bẹ̀rẹ̀ sí ní dá ní ìsìn tó bá dá tó máa fi di December kódà owó gidi bó ṣe 100 naira kò sí iye tó bọ́ tó kéré jù ìyẹn aṣáárín kankan kó tó bá di òpin ọdún lágbára ọlọ́run. ọdún yìí á pé wa lẹ́ẹ̀kan sí. ẹ má gbàgbé láti follow wa lórí àwọn wẹ́bsáìtì wa lórí www.ibileradio.com. ẹ láǹfààní láti wá lórí YouTube ẹ lọ sáà fún Ìbílẹ̀ Radio ń bẹ̀. bákan náà dẹ̀tún ní ẹ láǹfààní láti download TuneIn Radio lórí fóònù yín ẹ sáà fún Ìbílẹ̀ Radio ẹ fàṣẹ favourite yín bẹ̀. ẹ láǹfààní láti follow wa lórí Twitter ẹ lọ sáà fún Ìbílẹ̀ Radio ń bẹ̀. bákan náà dẹ̀tún ní lórí Instagram Ìbílẹ̀_radio_tv_ Ìbílẹ̀ Radio tiwantiwa, Ìbílẹ̀ Radio fan page, Ìbílẹ̀ Radio Nigeria, gbogbo àwọn platform pátápátá ẹ̀sẹ̀ láǹfààní láti wò wá. ẹ má gbàgbé láti gbé ìpolówó ọjà yín wá sí iléeṣẹ́ wa. a ti bẹ̀rẹ̀ ọdún yìí náà nìyẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ òun náà ti ń lọ. ẹ ká tètè ṣe ní ta fẹ́ ṣe pápápá ẹ gbé ìpolówó ọjà yín wá sí iléeṣẹ́ wa kájé kó lè bu ìgbàjẹ dáadáa ẹ̀yẹn jẹ́ kẹ́ tún lè ta wàràwàrà. ẹ pa sórí nọ́mbà wa sórí +44 74 24 728743 +44 74 24 72 8743. ẹ lè láǹfààní láti pè mí ọmọ yín náà sórí nọ́mbà mi sórí 080 2904 1065. ẹ lè láǹfààní láti send WhatsApp messages yín sórí nọ́mbà UK nọ́mbà tí mo kọ́kọ́ pè yẹn. ẹ send WhatsApp messages yín sórí ẹ gbogbo ẹni tẹ send like tẹ send love tẹ send gbogbo yín pátápátá ni mo really appreciate yín. Thank you my mummies, my sisters, my daddies and my brothers. May God bless you. mo rọwọ yín mọ́mì mi wọlé lẹ́ẹ̀kan náà mọ́mì mi ọmọlọ́lá mọ́mì mi ni well done, good job, thank you so much ma. Thank you so much. May God bless you for me ma. ṣe ẹ̀yin màmá yìí ẹ máa múnú mi dùn. tún ti bẹ̀rẹ̀ náà tún nìyẹn láti máa múnú mi dùn ní 2020. Ọlọ́run á múnú tiyín náà lágbára hall. A máa ní pàdé ayọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. A máa ní pàdé ayọ̀. Dàbọ̀.